àìnítẹ̀lọ́rùn ló dá gbogbo ẹ̀ lẹ̀. Àwọn tí wọ́n ń jà sílẹ̀ tàbí sílùú wọ́n bá ń bẹ̀ ni wọ́n ó sì fi síbẹ̀ lọ ni. So ibi tí kálukú bá sì wà téèyàn bá ti mọ dédé gbèdéke ibi ó wà tó sì nítẹ̀lọ́rùn àti àìfẹ́ gbà fún ẹni ọba jù ní lọ. Tí n bá bá yín níbí ní ìsìn tí mo mọ̀ pé bí mo bá yín ní bó ti wulẹ̀ kéré mọ ẹ̀yin sì ni aṣíwájú mi tàbí láńlọ́ọ̀dù mi níbẹ̀. Tí n bá ti mọ̀ pé ẹ̀yin ni ọba níbẹ̀ dandan tí ìbá sí ń tẹ̀tọ́ sọ́tọ̀ mi pẹ̀lú yín kò ní dìjà, ṣùgbọ́n tẹ́mi náà bá ti fẹ́ halẹ̀ wípé mo kú bá yín bẹ o sì fẹ́ mẹ̀yìn tí mo bá ń bẹ̀ mọ́ tẹ́mi náà fẹ́ mọ fi ọ̀gàn halẹ̀, ó di dandan kẹ́ni abáǹbẹ́ ọ yọjú ta ló kù ń bẹ̀ ẹni ń dájà alẹ̀ tí kálukú náà fẹ́ di ọ̀gá aláàyè ara rẹ̀, àìfẹ́ gbàfẹ́ nìkan àìfẹ́ tẹríba fúnra ẹni ẹni ń da ògbẹ́lẹ̀ ọ̀kánjú àsì ní ń fà á. Tí a bá ti mú yùn kó tá a bá nítẹ̀lọ́rùn kò ní síjà lùsílù, kò ní síjà lẹ̀ sílẹ̀, kò ní síjà àyè kan sáàyè kan mọ́. So àìsóòótọ́ ọmọ náà sì lọ dá gbogbo ẹ̀ lẹ̀, òótọ́ ló lọ tóyin ló dé kí gbogbo nǹkan wọn máa rí rùkúrùkú. Tóòótọ́ bá ti wà tí kálukú máa yẹ kò ní síjà. Ṣé ẹ rí ìkíní ààbọ̀ bàbá wa mọ́ bàbá ń bàbá là ń bọ̀. Irú èyún náà ló fún èṣù ní agbára tó fi ráyè. Lọ́gbà bàbá là máa ń bọ̀ ó kúkú nígbà àti bó sì ní tá a máa ṣe. Fún ìyàbá bàbá rẹ̀ tó ṣe ń tọ́ ẹ kó ṣe, bàbá náà ẹni tí ń ṣe nǹkan fún yóò rí kò ní jẹ́ nǹkan kọ́ ẹyin nǹkan kó ṣe. Àgbàlá àti bàbá wa máa bó bàbá là ń bọ̀ ọwọ́ afẹ́sù láyé tí wọ́n fi ń so ẹ̀gbọ́n pọ̀ mábúrò ń so ọ̀rẹ́ méjì tí wọ́n ń so wọ́n dọ́dọ̀ tara wọn àwa gbọ́ra wa yé mọ́. Ó dìgbà tá a bá padà kírú èyàn ebi láyé náà ni wọ́n ti wà tẹ́lẹ̀ tí ò sí rèé lóòótọ́ ogun ti ń bẹ tí àwọn kan máa gbé sùmọ̀mí tí wọ́n máa jagun gi àmọ́ kò wá rí bí tàbí ayé òde òní kò rí bẹ́ẹ̀. Àwọn sùmọ̀mí ti wà ń jọ náà tipẹ́tipẹ́ ó bá sì rí báwọn náà àwọn bàbá wa tí wọ́n bá gbọ́ pé wọ́n ń bọ̀ wọ́n gbé fákalẹ̀ ìró kẹ̀kẹ́ ogun táwọn ń gbọ́ ẹ̀ kò lè débì má lè rúbọ ogun wọn sì padà. Ó sì wọ̀ kí nǹkan le tó téèyàn bá lè dábàá sí tí tó wá sì lè ṣètò tí fani kó ṣe yóò sì tutù. Àmọ́ àṣẹ bẹ́ẹ̀ mọ́ báwo máa bá là ń bọ eyín ò sì rán èṣù. Kéèyàn máa gbà rẹ̀ kó fi dijọ́ mẹ́rìndínlógún lónìí kò rán èṣù bí kò ṣe pé ètùtù. So kọ́nà ló dùn mọ́ rè kọ́ bá ní kó sí wọn nú àwa bá wa mọ́ ni kò sì lè má rí bẹ́ẹ̀ gbìyànjú bá wa rè máa bá bó ń bàbá tó bá lè rí mẹ́. Elédùmarè dákun ìwọ lọ pẹ̀rọ sí nǹkan dákun àfẹ́ bẹ́ẹ̀ torí wípé tógun bá ń ṣẹlẹ̀ nù kan kò dá káwa náà mọ́ sọ pé nǹkan báyìí ìwọ Ọlọ́run Elédùmarè babaláwo ń bẹ ń fọ́n babaláwo ń bẹ ń lòbú dákun wá bá wọn lọ pẹ̀rọ sí lòbú kógun ọmọ ṣẹlẹ̀ ń bẹ mọ́ kógun ọmọ ṣẹlẹ̀ ń fọ́n mọ́ àfẹ́ ọmọ ìyá wa ni wọ́n ẹ dákun Elédùmarè ẹ dákun ẹ wá lọ bá wa pẹ̀rọ sí wọn o kínú gbogbo wọn ó rọ̀ dákun ilẹ̀ má bínú sí wọn ilẹ̀ ní bínú sí wọn bẹ kí lè rákun kọ́ má bínú sí wọn mọ́ ilẹ̀ rákun má bínú sí wọn o dákun eégún bẹ́ńbẹ́ gbogbo eégún ẹ dákun ẹ lọ dárí jọ ẹ lọ pọ̀rọ̀ sí lòbú àti fọ́ o Ọlọ́run ní jẹ́ ẹrógun mọ́ o